Kí ló ń ṣe? Ìyanu. Kí ló ń ṣe? Seatbelt. Kí ló sọ? One seatbelt. Wọ́n lo seatbelt. Kí ni seatbelt ní Yorùbá? Ó yá wò bí sọ pé jẹ́ ká bèrè lọ́wọ́ sáyẹ́ǹsì Yorùbá. Wò bí sọ pé ẹ jọ̀ọ́. Olùkọ́ jẹ́ ká kọ́kọ́ dárúkọ wọn. Wọ́n sọ pé ẹ jọ̀ọ́. Olùkọ́ Àgbà. Science. Yorùbá. Ẹ sọ fún mi. Kí ni seatbelt ní Yorùbá? Kí ni seatbelt ní Yorùbá? Sọ̀rọ̀ sókè wọn ò gbọ́ ẹ dáadáa o. Kí ni seatbelt ní Yorùbá? Kí ni seatbelt ní Yorùbá? Ó yá fọwọ́ kan seatbelt jẹ́ kó rí ẹ. Fọwọ́ kan seatbelt. Seatbelt dà. Fa seatbelt sókè. Sọ pé olùkọ́ àgbà jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Sọ pé olùkọ́ àgbà. Olùkọ́ Àgbà. Science. Science. In Yorùbá. Kí ló yẹ kó sọ fún wọn? Ẹ jọ̀ọ́. Ẹ sọ ìkàntí seatbelt ní Yorùbá. Ẹ sọ fún mi yọ. Wọ́n dúpẹ́ o. Ó dúpẹ́ o. Ẹni sọ fún ọ pé ó dàbọ̀ o. Ó dàbọ̀. Wo bí wo kò sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ yá sọ fún wọn náà. Ó dàbọ̀. Kò ṣe dáadáa ńlẹ̀ ẹ̀kọ́ o ti gbọ́. Wọ́n ti bọ̀. Ó yá bọ́lẹ̀.